I'm waiting for Basi. ọmọ ìpàdé sáyé tí olúwèé àsáàtì ọlá níwájú owó ẹgbẹ́ ó ní ìjẹjẹ ọmọ lẹ́rẹ́ méjì ṣé ìlú olúwo olúwo ìgbẹ́jà ṣé ìlú olúwo àgbẹ̀nà ọ̀la ọjọ́ ìlú olúwo. Àbájì ọ̀nà olùkú òrìṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọba tó olú onílù wá ṣe ohun onílù ọ̀hún kọ́ ọ́ sọ̀rọ̀ lórí pátákì ọwọ́ olú oníwọ́gbọ́ olúwa gbogbo iṣẹ́ yàrá tẹ̀lé ní pátápátá àbí ọba tí wọ́n ń gbé òun ní gbogbo rẹ̀ wà. Olú ọmọ ẹ̀jẹ̀ kò lóbi lójú ọ̀nà làgbárí ìyá o. Ọmọ ọlọ́rọ̀ méjì káfí fún ọdẹ wẹ̀ káfí pọ̀jù káyọ̀ ní sẹ́ńsẹ̀. Èdè ìjẹ́ bá nílé bàbá ni ẹgbẹ́ bí ẹ lọ olú òṣè ta. Ṣé ìlú olú o? Ọmọ tí wọ́n dé. Ṣé ìlú olú o? Àrò
bàbá. Àwọn onígbà ṣèlú ẹ̀mí tuntun. Àwọn olówó bàbá lọ.